fàyà rẹ̀ mọ́ lọ́wọ́. Ìyá ní wúrà bàbá ní kíkí ọmọ. Ọjọ́ ìyá kú ní wúrà bàbá ìjẹjọ́ bàbá ọmọ bá kú ní kíkí ọmọ wọ̀ mi. Wọ́n ṣe bí ìyá ò lè ṣe ìyá. Ọ̀rí pé wọ́n ṣe bàbá ọmọ èyí lè ṣe bàbá ọmọ. Ọmọ ẹni ó ṣe ní bẹ̀rẹ̀ káwá bí ẹ̀fẹ̀ sí tọ́fẹ́ ló fi rí láyé. Ìyá rẹ̀ wọ̀ ká àlẹ́ lọ́wọ́ kó ọ̀rí mọ́ o. Ọ̀rí mọ́ o. Ọ̀rí mọ́ o. Èkó là á gbọ́ mọ́ lẹ́rẹ̀. Ìbàdàn là á gbọ́ mọ́ lẹ́lẹ̀ lọ. Ìyá rẹ̀ lọ́ọ̀lẹ̀ ni ọ̀dà péré. Ìyá rẹ̀ lọ bẹ́ẹ̀ ọdún ìláyé fún ọ. Ó di péré. Ó di kése dárínàkó. Mọ̀sàbí ó dojú àlá fún mi bá àgbárẹ́ ní kí yọ ni. Àfibọ́ rẹ̀ ní tó jọ màmá rẹ̀ o. Ọ̀rí ìyá rẹ̀ tàbí ti lọ bẹ́ẹ̀ ọdún lè rí wọn láyé. Ikú yìí náà ni ikú náà ni ikú ní fọ́ọ̀mù alágbára. Àṣàbíbọ̀ délé ọ̀pílẹ̀ o. Sẹ́yìn bá tó àṣàbíwọ̀ ká àlẹ́ lọ́pọ̀. Yàrá àṣàbí ti wọlé kan ìrẹ̀ lọ. Yàrá àṣàbí ló ṣe bẹ́ẹ̀ lórí wàlẹ̀ àjà. Wọ́n pè wọ́n. Ọ̀rí ló pè wọ́n o. Sọ́mbà mi tọ́jú Sẹ̀míù ní gbogbo yẹn fara mi ní mọ́ra. Ọ̀rí Sẹ̀míù ẹ̀kúndélé màmá mi. Ìyá mi ọmọ fún mi àjàdí ìkó. Fún mi ní kọ̀mọ́ lọ́mọ lòun ààrẹ pé ọ̀hún bífá kọ́rẹ́ báàrẹ̀ ọ̀fọ̀rẹ́ kọ́. Wọ́n fún ni ní nǹkan dẹ̀. Bí bàbá wọn bá fún ni lẹ́nu yẹn sí wọn fi kó ní di ọmọdé lọ́wọ́ ẹ̀ ní. Ọmọ ìlú kan ìlú kan. Ọmọ ìlú kan ìlú kan. Èdè ẹ̀fà wo èèyàn ṣe lẹ́tà lẹ́yà yìí. Lóde ẹ̀fà láfẹ́ ilé ọmọ gbogbo lóńgbò lágbẹ̀ẹ́dẹ̀rẹ̀ níbo fún ni wọ́n máa yóyọ. Àrẹ̀mọ́ gbé o. Èmi kú àgbẹ̀lẹ̀ láàtàn ọ̀la sunkún ọ̀la òyàkẹ́. Ẹ mọ̀ pé bá a ṣe sìnkú àná la ṣe sìnkú ọ̀la ni. Láwọn ọmọkùnrin Àjàdí ìgbòkun mi ti kún mọ́ lóru. Ààrẹ pè é ò ní bá. Bífẹ́ rẹ̀ bá fọ̀rẹ̀ balẹ̀ ò bá fọ̀rẹ̀ kọ́. Ààrẹ rà kìtàn. Ó gbọ́mọ ẹ̀yẹ bọ̀ wálé kò yí kò tọrọ. Àgbà kò lẹ́bi ẹ ṣe. Aládìyẹ lọ ta, aládìyẹ lọ gun. Ààrẹ lọ ta, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ pè ọ́ níbà. Bífẹ́ rẹ̀ bá fọ̀rẹ̀ balẹ̀ ò bá fọ̀rẹ̀ fún mi Àjàdí ìgbòkun mi ti kún mọ́ lórí. Ìmọ̀gbọ́n ọmọrọ̀ nìyí èyí ní ìgbé alálàfẹ́ ìwé ọmọ ìdíná ẹ̀sà kò ìyọ̀kù láti bẹ̀ lọ́nà tìlẹ̀tìlẹ̀ ìrèmọ̀gbọ́n alágbẹ̀dẹ òní tẹ́wọ́ gbogbo wọn ní àgbàlẹ̀ ọmọ.